نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهدي الله فهو المهتدي ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. adúpẹ́ fún Ọlọ́run Ọba adúpẹ́ fún Ọlọ́run Ọba adúpẹ́ fún Ọlọ́run Ọba atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú àwọn ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àṣẹ́kùbọ̀ ìkẹ́ àti ìgẹ̀ta tọrọ fún oúnṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó má mọ lórí Ànábì nìkan. Ọlọ́run kí ó bá wa kẹ́ gbogbo àwọn ará ilé Ànábì, àwọn sàhábà Ànábì àti gbogbo àwọn tí wọ́n rìn lójú pọ̀nà Ànábì, Ọlọ́run kó bá wa kẹ́ wọn. Ọlá la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Èyí tí a tún mú wá ní akíkókò ẹ̀yìn ọmọ ìyá wa ní orí ètò Nuratullah. Akíyín kú àṣálẹ́ akíyín káàbọ̀ sórí ètò lálẹ́. Ọlọ́run yóò máa ṣàlékún gbígbàdúrà fún gbogbo wa, yóò ṣàlékún dáadáa wa. Èyí tí a tún wá ní àṣálẹ́ òní láti wá bára wa sọ̀rọ̀ ó ní ẹ̀kọ́ àwọn àǹfààní àwọn ìwòsàn tí ń bẹ nínú nǹkan tí àwọn Yorùbá tó máa ń pè ní ẹ̀rù. Olùbá ni wọ́n ń pè ní Lárúbáwá, wọ́n ń pè ní fenugreek ní òyìnbó, ẹ̀rù ni wọ́n ń pè. So àwọn bàbá wa tí a gbé wá tí wọ́n wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run náà, àwọn ni dókítà wa bàbá wa Muhammadu Kozim Oyelakin. Ọlọ́run kí ó bá wa ṣe àlékún dáadáa fún àwọn àfáà wa. Ọlọ́run kó bá wa lékún gbígbàdúrà wọn, ìmọ̀ wọn tí Ọlọ́run ti ní kí ó máa wúlò fún wa tá a ti ń rí lò báyìí. Ọlọ́run kí ó bá wa lékún ìmọ̀ wọn kó má paná ìmọ̀ náà. Ọlá la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Náà mò ń try láti gbé àwọn ṣéèkì wa wọlé. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jẹ́ ká fún wa ní bí ìṣẹ́jú kan àbí méjì. Àwọn ṣéèkì wọn á join wa inshallah rahman. Wọ́n á padà, wọ́n á join wa nísìnyí lágbára Ọlọ́run. Bismillahir rahmanir rahim. ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا
نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا Assalamu alaikum. Mo ń bọ̀ mo fẹ́ sẹ́ẹ̀sì spíkà yìí ni o. Ok, now ẹ dákun torí Ọlọ́run gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò àwọn ṣéèkì wa wọ́n máa join wa ní àárín ìṣẹ́jú méjì nsìn wọ́n ń sẹ́ẹ̀tì kámẹ́rà wọn lọ́wọ́ ni. Now tí ẹ bá ti ṣetán ẹ jẹ́ kí n mọ̀ sá inshallah. ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته Allah, ṣé ẹ gbọ́ mi sà? Bẹ́ẹ̀ ni mo ń gbọ́ yín. Naam, ok.
torí àsìkò ti lọ mo fẹ́ kí ẹ bá wa sálámọ̀ sí àwọn aráalé kí ẹ sì bá wa bá ètò lọ bismillahir rahmanir rahim. Naam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa o. So, ṣé ká bẹ̀rẹ̀? A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wassalatu wassalam ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Adá ọpẹ́ fún Ọba Allah subhanahu wa ta'ala. Àtẹ̀rẹ̀kún Muhammad sallam tí Ọba Allah ló ní sábàbí ìmọ̀nà fún wọn nìkọ̀ọ̀kan wa. Inshallah rahman láàrin ìgbàra ní àsìkò púpọ̀ ní alẹ́. Tọ́pìkì eléyìí tí a mọ̀ bára wa fi sọ̀rọ̀, eléyìí tí ó mọ̀ jẹ́ àǹfààní fún ẹnìkọ̀ọ̀kan wa. Òun náà ni prophetic uses of fenugreek, eléyìí tá a mọ̀ sí hulba. Ní ọ̀dọ̀ wa ń bí gbogbo àwọn nǹkan wọn ní orúkọ Yorùbá, ṣùgbọ́n gbogbo bẹ̀yẹn náà lápadà dé tá a bá bọ́ sínú àwọn orúkọ tó ń jẹ́. Àkọ́kọ́ tá a gbọ́dọ̀ pọ̀ tá a fẹ́ fi establish fúnra wa ni pé hulba àbí fenugreek àbí methi seed, trigonella seed, ìyẹn ni scientific name àbí botanical name ẹ̀, is one of the prophetic medicine. Èmi nínú àgbọ́yé tó wà pẹ̀lú mi tó wà personal sí mi tí mo dẹ̀ wà convince lórí ẹ̀ ò ní pé ìyàtọ̀ wà láàrin prophetic medicine kankan náà, ṣùgbọ́n pẹ̀lú wọn bá àgbọ́yé tó ń bẹ pẹ̀lú mi mo nígbàgbọ́ mo rí wípé ìyàtọ̀ wà láàrin méjèèjì tó dẹ̀ ká máa pín. So torí pé tá a bá ń dàpọ̀ tá a bá pín conflict tó ṣẹlẹ̀, conflict tó bá ṣẹlẹ̀ yẹn a lè máa jàbọ̀ níbẹ̀ níjọ́ táwọn kan bá gbá wa mú wípé gbogbo nǹkan lè máa ń pè ní prophetic medicine. Is this also a prophetic medicine? And prophetic medicine has become a general language tó jẹ́ pé àwọn èèyàn máa ń lò fún gbogbo nǹkan, so which is not so. Màá kàn ṣàlàyé díẹ̀ níbi àárín yẹ kí n tó bọ́ sínú àlàyé ọ̀rọ̀ gẹ́gẹ́. Like I said, yẹn ní prophetic medicine à ń establish ẹ̀ wípé nǹkan yẹn lára nǹkan bóyá tá a gbọ́ látẹnu àwọn sọ̀hábà through transmission, yẹn ni pé látinú hadith eléyìí tó jẹ́ kó lálàáfíà tá a gbọ́ wípé sọ ní kankan wípé nǹkan yẹn a lè fi ṣe ìwòsàn. Àkọ́kọ́ nìyẹn, ìyẹn sọ di prophetic medicine. Ẹlẹ́ẹ̀kejì ò ní wípé tó bá jẹ́ pé nǹkan tó arígbó lò ó fi ṣe nǹkan yẹn ti ṣe kí ni ó ti di nǹkan tá a máa sọ pé prophetic medicine lélẹ̀. Tàbí bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ a rí nǹkan yẹn tí Ọba Allah subhanahu wa ta'ala tọ́ka sí nínú Quran gẹ́gẹ́ bí ràkúnmí tó lọ ní afala yanzuruna ila al-ibili kayfa khuliqat, gẹ́gẹ́ bí zanjabil àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó jẹ́ pé tá a bá wọnú Quran àti ẹ̀rí nínú àwọn àfáà tí wọ́n sọ wípé selected plants in the Quran, yẹn ni wípé àwọn plants tó jẹ́ wípé inú al-Quran Ọba Allah subhanahu wa ta'ala ó mention wọn nínú rẹ̀. Ọba Allah subhanahu wa ta'ala sí ilé náà ìwáyà wá lórí ẹ̀ bóyá láti inú Quran ni láti ẹnu Ànábì wa tàbáwò yẹn tí wọ́n fi ṣe ìwòsàn lójú àmì sàlám. Ànábì ò dẹ̀ kọ̀ wípé nǹkan yìí tó yàtọ̀ sí sàlám tí wọ́n bá ṣe gbé tí àwọn àpapọ̀ náà rìn níta ìgbà wọlé nínú ẹ̀sìn ò ní pé nǹkan tó ṣe lójú Ànábì báyìí tí ò dẹ̀ sọ kankan pa rẹ̀ pé nǹkan yìí dá torí pé Ànábì ò ní nǹkan kan tí ò dáràn àti kó sọ rẹ̀ ó lè rí nǹkan tó dáa kó má sọ kankan wà fẹ́kẹ́rù, ṣùgbọ́n tí ò bá dá Ànábì wa sallallahu alaihi wasallam kò ní filẹ̀. So gbogbo àwọn nǹkan tó bá ti fọ́ sí kátígórì prophetic medicine ni wọ́n.
but Islamic medicine Salamu alaikum wa rahmatulahi wa barakatu. Ẹ dákun ẹ̀yin tẹ́ wà lórí ètò ẹ má bínú. Network àwọn sheik wa ó ti stop, so màá try láti connect wọn padà ń sìn inshallah. Ẹ dákun torí Ọlọ́run ẹ má jà bínú náà. ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Náà ẹ máa bá ètò lọ́sìn bismillah. Now, so taba wá sọ̀rọ̀ nípa Islamic medicine, framework Islamic medicine fẹ́ gan. It's just like we are treating fikul Islam lórí tọ̀hárọ̀. A rí pé fikul Islam lórí tọ̀hárọ̀ ó fẹ́ gan. So taba wá sọ̀rọ̀ nípa fikul Islam lórí kíkù, ìyẹn ni pé ètò ìwòsàn ẹ̀rí tó fẹ́ gan. So ibẹ̀ ni gbogbo tí ò bá jẹ́ khalafa tí ò kọlu fundamentals of religion ní báàbù al-halal wal-haram tí ò bá ti tí nǹkan tí ò bá ti kọlu haram gbogbo ojúgbọ́nà tó bá ti wá so tó dẹ̀ di pé nǹkan tó wà tó yí bá tó má so nǹkan yẹn ó ti di nǹkan tá a lè fi ṣe ìwòsàn ó ti wà ní prophetic medicine àmì ó ti wà ní Islamic medicine but not prophetic medicine torí pé kò sí nọ́ọ̀sì fún nǹkan yẹn látọ̀dọ̀ àbí sọ̀rọ̀ pé a lè máa lò tàbá náà bí lò àbí gbogbo àwọn tá a categorize yẹn so torí ẹ̀ yìí tá a mú lálẹ́ yìí prophetic medicine nítorí pé a rí ọ̀rọ̀ ẹ̀rí látọ̀dọ̀ sàlám táwọn ibi ní tẹ́ ẹ bá mọ àǹfààní àtòore eléyìí tó ń bẹ nínú hulba ni ẹ bá máa sòrí wọn rírà rẹ̀ pẹ̀lú owó gold ìyẹn gẹ́gẹ́ ló kọ́ attention tèmi personally láti research nípa hulba fúnra ẹ̀ but kánà bí ò tó lógbó lóyìn fún nǹkan yẹn ṣàǹfààní tó pọ̀ ni ó yẹ ká yọjú nǹkan yẹn ẹni tó bá jẹ́ pé ó ti wá ń lo hulba dáadáa tẹ́lẹ̀ torí mo ti ṣe lecture lórí hulba mo ti ṣe audio mo ní Telegram page tí mo ti máa ń ṣe lecture tá a ti máa ń dànù àwọn health issues every day so mo ti sọ̀rọ̀ nípa ẹ̀rí mo ti ṣe lórí àwọn platform mi náà àti personal platform on Facebook lórí fenugreek but recently there are some other things practically that experience ta rí pé fenugreek a tún lè lò in this manner so jẹ́ pé update yẹn àti níta ti sọ tẹ́lẹ̀ àdí ní update gbogbo ẹ̀ la máa jàmá láṣẹ àlàyé ẹ̀ lórí ètò mi báyìí lè ní inshallah bukuratu rahman náà gẹ́gẹ́ yìí sọ ọ̀rọ̀ àwọn nǹkan tó jẹ́ kí táwọn afábá ń sọ wípé tẹ bá fẹ́ fáwọn kan ní priority tẹ bá ní nǹkan méjì eléyìí a ó ń ṣiṣẹ́ fún nǹkan báyìí b ń ṣiṣẹ́ fún nǹkan báyìí méjèèjì ló wá ṣiṣẹ́ fún nǹkan náà ìgbà tẹ ẹ wo phytochemical phytonutrient analysis wọn ẹ rí i pé àwọn méjèèjì chemical constituency tí wọ́n ní particularly bóyá flavonoid ni or alkaloid percentage ẹ̀ high gan ó dominate plant yẹn tàbí a máa ń pè àwọn kankan ní active ingredient is one of àwọn méjèèjì ló jọ possess that particular thing as an active ingredient pé ó dominate eléyìí tẹ́ bá rí nílé ẹ̀rí méjèèjì jẹ̀dọ̀ pọ̀ ńbẹ̀ ni
àwọn àfáàní tá a bá fẹ́ fún ní priority èyí tá ànábì bá júwe fún wa tá a rí náà sùn fún òun láfún ní priority torí pé ó wà divine nature báríkà ọlọ́run yóò wà lórí nǹkan yẹn and that it has been that way láti tipẹ́tipẹ́ pàápàá fọwọ́ tó jẹ́ pé practitioner ni wá tá a máa ń lo àwọn nǹkan yẹn ní òrèkóòrè so gẹ́gẹ́ bí mo ń sọ̀rọ̀ fenugreek lọ torí ẹ̀ ló fi jẹ́ pé fenugreek a ní láti fún ní special attention àkọ́kọ́ ìkan nínú nǹkan tó jẹ́ pé tó bá yọjú wọnú ilé wa kò yẹ kí wọ́n ṣàfẹ́kù rẹ̀ rárá oní fenugreek wa àwọn mùsùlùmí ò mọ iye ẹ but tẹ́ bá lọ sí even àwọn muslim countries wọn ò mọ iye hulba wọn mọ iye fenugreek tẹ́ bá lọ sí Indian subcontinent tẹ́ bá lọ sí India subcontinent ẹ máa rí wípé wọ́n make use of hulba maximally wọ́n sọ nǹkan tó jẹ́ wípé àwọn ọmọ àtìbẹnu àwọn máa jẹ torí pé fenugreek tá a mọ̀ sí hulba ìkan nínú àwọn qualities kan bẹ lára rẹ̀ it serves as food and also as medicine àwọn kankan àti yẹ pé medicine nìkan lè lò wò fún they are not wọn wà suitable láti jọ yí pé mo sọdún jẹ mo ń jẹ ó wá pọ̀ náà nínú àwọn kan ti jẹ yí pé a lè lò wọ́n gẹ́gẹ́ bí oúnjẹ bẹ́ẹ̀ náà ni a lè lò wọ́n gẹ́gẹ́ bí oògùn ìkan nínú kàtígórì yẹn oní fenugreek ló fọ́ sí kí n lọ síbi àpèjúwe ẹ̀ ó máa ń ní àwọ̀ rẹ́súrẹ́sú tó jẹ́ yellow pale yellow ló máa ń ní but pale yellow ẹ̀ ó máa ń deep ó máa ń fade depends on ìlú ibi tó bá ti wá majorly lọ́dọ̀ tiwa Nàìjíríà bíbá èyí tó pọ̀ jù nínú fenugreek tá ń lò ń bí India ló ti wá tẹ́ bá wá rí tìlú mi ẹ rí pé yóò yàtọ̀ in fact nígbà míì a máa rí two faces ìkan yellow gan ìkan yellow tiẹ̀ pale gan yellow tiẹ̀ pale gan there's one peculiarity with all plants the ibi tí wọ́n bá ti gbìn I mean the land tí wọ́n bá ti cultivate the environment circumstances ó wà lára nǹkan tó máa influence àwọn nǹkan tí ó wà lára ẹ̀ àsìkò tẹ́ ẹ gbìn I mean season tẹ́ ẹ gbìn bóyá harmattan ni o bóyá summer ni o bóyá autumn ni o season tẹ́ ẹ gbìn ó máa influence àwọn bóyá bó ṣe máa rí àbá àwọn constituents tó wà nínú ẹ̀ ó máa influence in tó máa dominate ń bẹ̀ so gbogbo àwọn factors yẹn ó lè jẹ́ ká máa rí hulba ní color tí ò ní stable tí kan light tí kan deep but bó ti yẹ kó deep tó kò kì í jẹ́ yellow tó máa deep gan pale yellow náà ló máa mú wá torí pé ó ní high content of fibre ó wá máa ń jẹ́ kó jẹ́ yí pé ó le gan láti break in fact ó le ju abba sauda lọ ó le ju khardal lọ eléyìí tá a mọ̀ sí mo ti gbàgbé English khardal ó le jù lọ kò dùn dà sẹ́nu bá a ṣe lè dá black tea sẹ́nu pé a fẹ́ jẹ téèyàn bá dẹ̀ wò ó máa dẹ̀ tán in fact láwọn tó máa ń ṣe ni pé ó máa ń lẹ̀ mọ́yàn lẹ́nu ó máa lẹ̀ then eyín ò lè fọ́ ó le púpọ̀ gan grinder tó máa lọ òun náà ó jẹ grinder tó lágbára díẹ̀ that is nature tí grinder yìí ò bá dáa ó máa separate fibre ẹ̀ kó tó kó tẹ̀ torí pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ fibre pọ̀ sí ó máa separate ẹ̀ so téèyàn bá padà sí ibẹ̀ tó wá discard ibi tó sì tó mú èyí tó wà finely powdered ó ti lose a certain percentage of fibre ó ti waste ẹ̀ dànù àtàwọn nutrients míì that's just the meaning. In my own office mo máa ń sọ fún àwọn staff mi pé ẹ má try láti sieve fenugreek tẹ́ bá ti grind ẹ̀ tí ò bá ti kúnná dáadáa ẹ tún tẹ́ bá sieve ẹ tún regrind ẹ̀ gàtẹ́ sieve yẹn wá padà mix ẹ̀ mọ́ ìtẹ́ tí wà finely sieve kẹ́ tún wá mix ẹ̀ papọ̀ so that ẹ ní certain percentage of the content tó jẹ́ pé ó ṣàǹfààní fara kò
kò ní padà ti wà separated into two in the long run ẹ ti wá discarding tó pọ̀ jù bẹ́ẹ̀ kò ní give èèyàn ní the expected result in the long run. Mi ò fẹ́ pọ̀ jù torí pé ọ̀rọ̀ pọ̀ lórí fenugreek gbọ́ mi I don't want to make it more than one episode. Now mo ti ṣàlàyé díẹ̀ fún wa nípa fenugreek leaf ẹ̀ wà wọ́n máa extract oil lára ẹ̀ but most widely used part of the fenugreek is seed òun náà ló dẹ̀ common jù òun ló cheap jù lára ẹ̀ èèyàn lè like I said lílọ̀ rẹ̀ èèyàn lè ṣe lórí iná níbi tí láì tí lọ ó dẹ̀ ní bá a ṣe ń lo lílo ẹ̀ gbogbo ẹ̀ láṣàlàyé fúnra wa inshallah. Now kí ni àwọn nǹkan tó jẹ́ wípé àwọn dominating nutrients phytochemicals chemical components tó ń bẹ nínú fenugreek tá a sọ fún wa yìí ó ní vitamin A ó rich in vitamin A which are essential amino acids in our body that our need in some vitamin A I mean àwọn amino acid kan ó rich in bed the same thing vitamin A C D B E àwọn vitamin yẹn bóyá B1 ní àbí B2 and B3 ó rich nínú ẹ̀ dáadáa. So bákan náà ni pé ó ní calcium ó ní certain level of iron àtàwọn unsaturated lipids parts míì tó wà nínú rẹ̀. Eléyìí ni díẹ̀ tá a máa sọ fún wa because I want to mo fẹ́ make sure pé mi lo time tó pọ̀ mo dẹ̀ parí ẹ̀. I want to quickly go into the main actions tó ń wúlò fún so that we quickly get it at home. Abẹ́rẹ́ sí ni máa lò. Tá a bá ṣàkíyèsí because it's a diuretic plant. Tó bá nìkan diuretic ni ó mì pé ó máa ń promote production of and secretion of urine. Ọ̀tọ̀ ni pé ó máa produce urine. Ọ̀tọ̀ ni kí bladder láǹfààní àti excrete urine jáde méjèèjì ló lè ṣe. It helps ó máa help bladder láti release urine at the appropriate time. And at the same time lára benefit mi tó wà pẹ̀lú ẹ̀ ni pé ó máa aid the production of the urine by what? By the renal which is kidney. Statement kan tí mo ra sọ yẹn ó máa jẹ́ ká rí wípé ẹni tó bá ní kidney problem fenugreek wúlò fún púpọ̀ gan. Let me just give you an instance. One day I came home, I traveled, mo wá délé. One of my youngest son tí ó ti pé 3 years. Mo máa observe ọmọ gan mo wá rí pé mo sọ fún màmá ojú ọmọ yìí wà swollen ó ní malaria actually. Wọ́n treat ẹ̀ lọ́wọ́ ojú ọmọ yìí wà swollen ṣé o rí ni pé ojú ọmọ yìí wà swollen observe. Pàtó máa fi dalẹ̀ mo ní watch bọ́mọ ẹ ṣe ń tọ̀ torí ẹ̀ wà láì àkíyèsí òun làgbà dókítà. Tó bá ní kéèyàn ò jẹ́ dókítà tó dáa oníkẹ́yẹ̀ lákíyèsí. So in tí mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé àwa gangan àkíyèsí nípa ọmọ wa wà very important. Tá bá rí pé nǹkan kan ń wú lára ọmọ wa bí ẹsẹ̀ bí ẹ̀kẹ́ bí àwọn faces like this tó bá ti ń wà swollen ibi ìtọ̀ rẹ̀ ní ká kọ́kọ́ lọ yẹ̀ wò. Lára tá a máa ṣe ni pé ká tẹ ẹ̀gbẹ́ níbí sọmọ yẹn tí ò bá tó ọmọ tó lè sọ̀rọ̀ gan tó ọmọ yẹn kò sọ pé side mi dùn òun kó máa pariwo àbọ̀mọ yìí ti ní liver problem àbí nǹkan kan ṣe liver ọmọ yìí ni tí mò ń tẹbi tí ò fẹ́ kí n fọwọ́ kàn wọ́n síbi tí liver wà ní. Liver náà máa ń fa kí àwọn ibìkan ó wú lára. But the first thing tá a gbọ́dọ̀ suspect ni pé kidney function. Ṣé ọmọ yìí dẹ̀ ń tọ̀? Okay, ẹ jẹ́ kọ́ ọmọ yìí mú mi. Now ẹ watch ìtọ̀ ẹ̀. We now observe a rí pé kò tọ̀ as expected bó ṣe mú mi tó kò tọ̀ tó bẹ́ẹ̀. Ibi tí problem wà. Ó di pé bladder ẹ̀ ti ń wú torí pé excretion yóò wá bó ṣe yẹ. Ọmọ yìí kidney rẹ̀ ti ní issue. Kí ló lò kí ló ṣe? Mo wá ní okay ẹja get a whole bar. So the next thing ni pé alhamdulillah we have it at home. So actually boil the whole bar as tea lórí iná like a cup. Bá a ṣe boil ẹ̀ ìyẹn seed ẹ̀ a ṣe lórí iná tó jiná àwa sieve ẹ̀ àwa bẹ̀rẹ̀ sí ní fọmọ yẹn mu díẹ̀ my dear brothers and sisters. Gbà tó máa fi di ọjọ́ kejì tílẹ̀ ó fi mọ́ ara ọmọ ẹ̀ ti fà
gbogbo ẹ̀ ó ti ń tọ̀ bó sì yẹ kó tọ̀. Ẹ wá imagine kéèyàn mọ́ ní nǹkan tó le tó jẹ́ tó sàṣà diuretic nílé kó dẹ̀ rò pé òun fẹ́ lọ hospital lálẹ́ ọjọ́ ẹ̀pẹ́ ẹjẹ́ ó dọ̀la kí ló likely kó ṣẹlẹ̀ because the pile up of the urine in the body system without normal excretion will burden the function of the kidney and can lead to kidney problem. Ó máa deplete, ó máa decrease the kidney function. Ìjọba bá discuss kidney, ó láwọn parameters kan tán ó creatinine, urea and EGFR. Kidney ti ní problem. Ibi kékeré ló dẹ̀ ti máa ń bẹ̀rẹ̀. So any ọmọ tẹ́ bá ti rí pé ó ní any swelling in the part of the body system. Bákan ọmọ tẹ́ bá mọ̀ yìí pé láti kékeré rẹ̀ lè ti manage ẹ̀ fún kidney related issue. Ẹ má jẹ́ kí hulba wọn nínú ilé yín o. What you have to do is that make sure you have hulba seed stand by anytime tẹ́ bá ti rí pé ọmọ yìí ìtọ̀ rẹ̀ ó tún ti gbé dé kò tọ́ dáadáa mọ́ ara ẹ̀ ti fẹ́ máa ṣe kíní kan ti fẹ́ máa ṣe kíní kan ẹ tètè mú hulba ẹ ṣe fún like half a cup or let me just say tí n bá sọ pé cup I'll go local here I'm referring to cup milk cup làwọn máa ń lò Nàìjíríà tàbí máa ń wọn nǹkan half of it kéèyàn ṣe in a 50 mils of a 50 cl of water tó bá ti ṣe ó máa reduce náà that's okay kan fọmọ yẹn mu tó bá wù yẹn is optional yẹn lè fún yín tíntìní sí as sweetener and oyin let me tell you ó máa enhance iṣẹ́ oògùn sometimes oyin is the carrier that will let the medication téèyàn lò láti dé ibi tó fẹ́ lọ because nígbà mi tẹ́ bá pèpè oògùn sílẹ̀ oògùn yẹn iṣẹ́ tẹ́ fẹ́ kó ṣe ni but we have to look into it pé can it reach the targeted organ target ṣé nǹkan yìí ó lágbára àti débẹ̀ fúnra ẹ̀ àbí kálu carrier tó jẹ́ pé òun ìrìn àjò tí ẹ máa ń yá síbẹ̀ we now mix it with the carrier yẹn ni wàá gbé ìrìn àjò yẹn oyin dáa fún yẹn gan ó dẹ̀ tún máa ń jẹ́ kí iṣẹ́ oògùn yá but at what quantity at a very small one tó máa wà máa inú tó lè mọ́ wà wọ́n lè má taste ẹ̀ gan nínú ẹ̀ mo rò pé mo ti sọ yìí because mo fẹ́ ká I don't want to be too scientific in my explanation but I want us to just grab what we need it for. Why do we need to have it at home? That's number one. Another thing, ẹni tó bá ní prostate problem. Fenugreek is very good for prostate problem. Mo ti ṣàlàyé nípa prostate rí. Prostate is just an tẹ́ bá ti ní prostate problem. The inflammation of that gland will squeeze the urethra. We tighten the passage in the urethra and we now cause obstruction. Obstruction ló máa kẹ́kọ̀ọ́ ṣẹlẹ̀. Ìtọ̀ ṣeréṣeré ó máa wá. Obstruction ti ṣẹlẹ̀. But ó máa wá jẹ́ total blockage at a certain level when it gets to a very chronic stage. Tó bá ti tóbi tán, ó máa dí ẹnu yẹn pa. Hulba is very good. Tẹ́ ẹ bá fẹ́ in tó tóbi jù nínú ara kó tiẹ̀ wálẹ̀. Omi ìpè is an anti-tumor agent. Ó láwọn tó wà responsible fún. I can give us what are those things that are responsible. But if I want to go into that details, I'm telling you, 3 episodes will not be enough for us to explain the functions, the therapeutic uses of Hulba, and that is not what we need here, except I'm in the class, I'm taking my students. Thematic and students, that is where we need it. But for our listener, our audience, consumption I need. How do we use it? Just tell us. So, irú ẹni yẹn, we can cook as tea as well. But quantity yẹn máa jù bẹ́ẹ̀ yẹn lọ torí pé àgbàlagbà ló wà involved. Not even the kidney, the prostate as well. Prostate là ń sọ̀rọ̀ ẹ̀. Mo dẹ̀ ṣàlàyé pé prostate náà máa ń kó bá kidney. So, nígbà yẹn, we can only mix the powder ẹ̀ pẹ̀lú oyin. Get unadulterated honey. Salaam alaikum. Wàlíkùn sálàm. Náà Hulba tí à ń sọ yìí fún àǹfààní àwọn tí wọ́n mọ in tó ń jẹ́ bẹ́ẹ̀ ní Lárúbáwá àbí ní English yìí kí ni wọ́n ń pè bẹ́ẹ̀ ní Yorùbá. Ẹ ṣe torí pé it's not native to us kò wà native sí wa kò sí Yorùbá name fún. Any Yorùbá name tẹ́ bá create fún ó máa mislead àwọn èèyàn to get wrong
plants wọn ní get hulba. Let me just give an instance. Ẹ wo kóró black seed bó ṣe kéré tó bó ṣe dúdú. Ó jọ kóró kan nílẹ̀ Yorùbá, kóró ewédú. But do they possess the same phytochemical and phytonutrients? Capital no. They are not the same thing. Mo ti ní argument pẹ̀lú ẹni tó jẹ́ àgbàlagbà tó tún dàgbà jù mí lọ tó tún ti nímọ̀ tó ti wà lẹ́nu iṣẹ́ ìtìpẹ́ jù mí lọ. Tí àwọn believe wípé àwọn believe pé gbogbo tọ́lọ́ ń bá fún ìlú kan ó ń bẹ nílùú tiwa náà fine. Kí wọ́n á ṣe gbogbo nǹkan. Àwọn believe wípé black seed yẹn tánà bí rí bá a sí yẹn ó ń léwédú tiwa kóró rẹ̀ dẹ̀ jọ lóòótọ́. But going by the analysis from different authors, from different researches, téèyàn ti kà, téèyàn ti rí, even taste àti wíwò lójú ó fẹ́ jọra ni, taste wọn ò jọra, they possess different things. Téèyàn bá lò kò lè fún yẹn ní result téèyàn fẹ́. Anything tí ò bá ti wà native sí wa, tẹ́ ẹ bá rí tán fún ní Yorùbá name, wọ́n á fún ní Yorùbá name for one reason. Tó bá jẹ́ wípé nǹkan yẹn wọ́n ń rí ìgbìn lọ́dọ̀ tiwa náà, like Akíntọ́lá, Odorata, mo ti gbàgbé kíní Odorata something ni. Akíntọ́lá ò wà native sí wa Nàìjíríà. Wọ́n gbé Akíntọ́lá ni. Torí pé láyé Akíntọ́lá wọ́n fi play, wọ́n fi ń fọ́n káàkiri ní bíbáyìí. So our ewé Akíntọ́lá, ewé Akíntọ́lá, ewé Akíntọ́lá, that is how we name it. It's not native to us. But anything tó bá ní tí ò bá ti jẹ́ pé lọ́dọ̀ wa ló ti wá, tán bá fi lè di tí wọ́n ń gbìn bí, ó mì pé àwa náà ti ní. People will give the local people will give it its own name. But Fenugreek wọn gbìn bí rárá. So it doesn't have its own vernacular name as so to say. Any orúkọ tẹ́ ẹ bá fún is a fake name. Plant mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Also, so let me make that clarification so that we not and get it wrong at that point. Now, so lára àwọn nǹkan tá a máa ń lo hulba fún òun ni diabetes wà. Diabetes. It is very, especially type 2, ó ṣe type 1 náà. So, torí pé ó máa ń stimulate secretion from the pancreas. You know thing about the diabetes. Either type 1 or type 2. It's either kó jẹ́ wípé your pancreas is secreting enough insulin, but the tissue cells want to build resistance, though the insulin kò ráyè penetrate into the tissue cells. So ó máa wà in abundance in the blood, and at the same time, kò ní rí function rẹ̀ ṣe gẹ́gẹ́ bí kó excess glucose, kó synthesize it into some other substances that other tissues of the body cells don't need láti gbé wọn wọlé. Tẹ̀gbọ́n wọn ò need the glucose direct, but wọ́n ní láti convert wọn into other things to serve as energy for them. Kò ní rí ṣe. So in the long run, ẹni yẹn ó ní insulin tó tó nínú ara, yóò tún wá pọ̀ jù ní ẹ̀jẹ̀. The same thing, glucose náà máa wà in abundance, then there will be problem. Tàbí bẹ́ẹ̀ tí ẹ̀ kọ́ kí isolate tó ń secrete insulin nínú pancreas kó sọ sẹ́lẹ̀ kó má ṣiṣẹ́ mọ́, kó tiẹ̀ má secrete either of the two. So lára nǹkan tí ẹ̀ bá ní pancreatic problem, lára tá a fi máa ń ṣètọ́jú rẹ̀ ọ̀kan ní hulba wa. A máa ń fi ṣètọ́jú ẹ̀ because ó máa ń aid the function of the pancreas and secretion of insulin by the pancreas, so that ẹni ò ní diabetes. Tàbí tí ẹ̀ bá ní diabetes láti reverse condition yẹn. And let me use this opportunity to tell us, àwọn tó bá ní diabetes ògbóògùn is a capital lie. They only want us to continue láti wọ́n fẹ́ marginalize wa so that a máa sin àwọn multinational pharmaceutical companies, àwọn la máa sin for life. A kàn máa rògùn ní tàbí kú. Èèyàn lè rí ìwòsàn látara ògùn wọn. But ìwòsàn wà fún diabetes 100% inshallah rahman. So lára tí àwọn máa fi ń ṣèwòsàn fún oní hulba wa. So èèyàn lè get capsule hulba kó máa lò, especially like 30 minutes to 1 hour after meal. Èèyàn lè mú powder ẹ̀ kéèyàn mú kódà sínú èèyàn wá ní ṣe òun, èèyàn ò dànù omi tó lọ́wọ́rọ́ ni like a teaspoon, then you just drink it 3 times daily. You will see the effect. And lára one of the function ni wípé téèyàn bá ní excess cholesterol in the body system,
there's what we call metabolic syndrome. Metabolic syndrome wà lára nǹkan tó máa ń cause diabetes. Now, mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ last week láti abroad ó pè mí. Ó ní òun ní diabetes. Diabetes tóun ní òun nínú ìran àwọn rí. Òun dẹ̀ ń jẹ nǹkan tó bá dùn. Òun máa ń sá fáwọn jẹkújẹ. Bó ló ṣe wá ní? Mo ní ẹ̀ ń sá fún tó dùn, but you don't run away from fat. When I check ìgbà tí mo ní kàn sọ, because one of my major things máa ń ṣe ni pé ẹni tí máa tọ́jú, mo fẹ́ mọ kí ni BMI, body mass index ẹ̀, so that màá mọ̀ bẹ́ẹ̀ ni òun ní metabolic syndrome. Metabolic syndrome is a situation whereby the body system will not make use of fats and some other things tó yẹ kó lò nínú ara. They will become waste. Àrò àmọ́ convert wọn to another thing, wọn àmọ́ dára láàmú. Irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ pé èyàn ò jẹ glucose, kò jẹ́ nǹkan tó máa kó jẹ́ anything tó máa increase glucose rẹ̀. But fat, excess fat tó ti wà lára ẹ̀ máa metabolize ẹ̀ àti tó ń jẹ. Instead tó yẹ kó lò fún nǹkan mi kò ní lò, yóò máa kójọ sínú ara, yóò máa kójọ, yóò wá máa convert it into glucose. Yóò wá di pé yóò máa ní excess sugar. Only do you think you can only have excess glucose in your body system through eating of carbohydrate and starch alone? No. Your fat can cause excess fat and cholesterol in your body system. Excess fat can cause only látara metabolic syndrome, ó lè fa kéèyàn ní diabetes. So lára tí function ulba ni wípé ó máa tó wá support, ó máa ń reduce cholesterol nínú ara yẹn, excess cholesterol, pàápàá low density lipoprotein, ó máa reduce ẹ̀. Ó ṣe pé ó máa reduce ẹ̀ below normal, but ó máa moderate ẹ̀. So lára ń ta máa ń lò fún tó dáa fún nìyẹn. Wọ́n tó bá ti sọ pé ó tóbi tàbí tonic glucose excess what do we call it? Excess oní excess lipoprotein nínú ara, so ó máa ń ṣiṣẹ́ fún gan. Bákan náà òun ni lórí thyroid problem. Ìyẹn lè ní thyroid problem láì ṣe pé thyroid gland máa wà swollen, especially àwọn tó bá ní the grievous one tí wọ́n ń pè ní hyperthyroidism. Ìyẹn ni the abnormal excess function of the thyroid. Ó máa ti overfunction lónìí pé kò ní secret enough iodine. So ó máa work below par. Hyper ni pé ó máa ti ṣiṣẹ́ àṣejù, òun ló burú jù. Now, lára tí fenugreek máa ṣe tí yẹn bá consume ni pé ó máa stabilize function yẹn. So títí 3 and 4 tó bá high, tó bá ti come down to normal level, ẹ rí i pé lára tí ó ṣẹlẹ̀ ni pé swelling yẹn máa lọlẹ̀. The part of what you can do is that when it has been swollen up, get onion, bóyá lálẹ́ ńsìn kó tó sùn, mú onion, tẹ́ pẹlẹbẹ síbẹ̀ kó wá fi nǹkan so mọ́. Tó bá di láàárọ̀ for like 2-3 hours, mú garbage, kó tó mú garbage kó ṣí, kó lẹ̀ mọ́, kó so mọ́. Tó bá ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́ 3 hours láàárọ̀, overnight, onion, tó dẹ̀ ń lo necessary tó yẹ kó lò láti fi suppress excess thyroid function yẹn, kíní yẹn máa lọlẹ̀, then everything will be normal. Inshallah Rahman. So that's about that. Bákan náà ni pé ó máa stimulate digestion. Yẹn ni pé tí digestion problem, I have that, tí ẹ bá lè yẹn ní digestion problem, pé oúnjẹ òdì tí máa digest nínú èèyàn, tí yẹn bá lo ulba, which is fenugreek, so ó máa ń ṣiṣẹ́ fún un. Bákan náà ó ní, there's what we call neurotransmitters. So yẹn ni pé nǹkan tó ní sí pẹ̀lú brain àti CNS wa, central nervous system, ó máa ń ṣiṣẹ́ fún un. Torí ẹ̀ ló fi jẹ́ pé àwọn tó bá ní Parkinson, tó bá ń consume oil ẹ̀ tó bá ní Parkinson, kó máa lo hulba dáadáa, kó máa consume oil at least kó máa consume 1 spoon of oil, kó bá make sure wípé, because there are different ways of extraction of oil. In tó bá wà edible láti consume ní kó rà. So tó jẹ́ yí pé ó wà edible, ó dẹ̀ mọ̀ yí pé from source tó ń ti rà tí wọ́n ti lè fi nǹkan tó kó gbà agbára àwọn síbẹ̀, òun ti rà. Tó jẹ́ pé extraction rẹ̀ òun ṣe nítorí owó, nítorí pé ó fẹ́ ṣiṣẹ́ ni. Òun náà fi ṣe nǹkan yẹn. So irú ẹ̀
tẹ́ni yẹn bá mu síbí kan láàárọ̀ àti lálẹ́ tó ní Parkinson tán dẹ̀ ń hàdẹ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ó dàbí pé nẹ́tíwọ̀kì àwọn sheik wa nẹ́tíwọ̀kì wọn tún ti sá lọ. So ẹ jẹ́ ká fún wọn níbi ìṣẹ́jú mélòó sí i torí à ń gbádùn tí wọ́n ń ṣàlàyé fún wa yìí. Assalamu alaikum. Assalamu alaikum. Assalamu alaikum. Aleykum salam. Aleykum salam. Nẹ́tíwọ̀kì yín yẹn sá lọ fún bí ìṣẹ́jú. Mo ń gbọ́ yín. Nẹ́tíwọ̀kì yẹn sá lọ lọ́dọ̀ yín fún bí ìṣẹ́jú kan sí àbí méjì. Tó ti wá padà báyìí. Ó ti padà báyìí. Ó ti ṣe dáadáa sí báyìí. Ok. Sọ ni pé ẹni tó bá ní Parkinson disease ó máa lo ọ́ìlẹ̀ síbí kan láàárọ̀ àti lálẹ́. Kódà ẹ̀kan dẹ̀ háàdì hulba pẹ̀lú Greek sínú oúnjẹ. Kódà kẹ́ni ẹ ti máa ní spasm ó máa help ẹ̀ wá ní kó máa improve gan. Mo wá ní lára nǹkan tí ó ń ṣiṣẹ́ fún tó jẹ́ pé mi ìkàmbì kankan. Kan lára àwọn ọ̀gá mi ló kàn sọ fún mi pé Dr. Kozim ṣé o mọ̀ pé hulba ń ṣiṣẹ́ ibà malaria pé is a good anti-malaria mo ní do you mean it? And ever since then I've been using it for malaria and it really works. I'm telling you. Powder ẹ̀ ó ṣiṣẹ́ fún malaria púpọ̀ anti-malaria. Now so lára àwọn àǹfààní mi tó ń bẹ nínú hulba tá a sọ fún wa ni pé ẹni tó bá bímọ tí wọ́n bá ní omi ò jáde lọ́yàn rẹ̀ pé kò lactate ó mì pé prolactin rẹ̀ ò reach rate kò high the level pé kò mọ secret ni. If you want to increase the level of prolactin nínú a nursing mother tẹ́ ẹ fẹ́ kọ́ mi ọyàn mọ́ wá dáadáa ẹ má dàra yín láàmú just get fenugreek powder ẹ dà sínú oyin ẹ jẹ́ kẹ́ni ẹ máa mú bí idnil lai rahman ìkan wà nú àwọn ọ̀rẹ́ mi tí wọ́n máa ń gbọ́mọ wọn para hospital mi ò mọ tó ṣẹlẹ̀ kí ló dé tí wọ́n lọ hospital lẹ́ẹ̀mẹ́wàá ọmọ tó ń ṣẹ̀bi ọmọ rẹ̀ ọyàn ò jáde lẹ́yìn ọmọ mẹ́ẹ̀ dáadáa ni mo ní ẹ má wọ̀rí mo kàn ṣe just 50 cl ó ní mo ṣe fún wọn mo mú powder fenugreek bíi 4 spoons mo dà sínú oyin half a litre mo lè gbé fún wọn mo ní kí n máa mú 3 spoons láàárọ̀ àti lálẹ́ and ó ń ṣe bẹ́ẹ̀ ó ní alhamdulillah ọyàn yẹn sàn débi pé afẹ́ ẹ̀ máa sọ pé ó ti tó. There's another person náà tó jẹ́ pé ọmọ máa sọkó látàlẹ́ mọ́jú ni ó ní inú wọ̀ lọmọ yẹn ní èmi ò mọ nǹkan tó ń jẹ́ inú wọ̀ scientific medically kò sí nǹkan tó ń jẹ́ inú wọ̀ ní ẹ observe ọmọ yẹn tó ń rán yẹn fà wọ́n ló ń fọ yẹn mo ní ẹ wọ́ ọmọ yẹn wọn ò dá mi lóhùn gbà tó máa di 4th day wọ́n padà ṣàkíyèsí pé ọmọ yẹn rán yẹn fà ní mo ní ká lọ prepare the same thing ọmọ yẹn rán yẹn fà ọmọ ò sunkún mọ́ bẹ́ẹ̀ lọ tí èèyàn bá wá fẹ́ finish ẹ̀ pátápátá kó wá lọ ọmọ ẹ̀dá sínú kéèyàn máa dà sínú wàrà ràkúnmí fresh tàbí kéèyàn mú fresh wàrà ràkúnmí kó mix ẹ̀ mọ́ powder wàrà ràkúnmí kó mix ẹ̀ mọ́ powder wípé kó dànù oyin wàrà ràkúnmí náà máa increase lactation ẹ kàn rí i pé ọyàn yẹn ó wà débi wípé omi ọyàn yẹn máa débi wípé ọmọ ó mu yóò sùn pé àmọ́mọ́ mi ò mú mọ́ ikùn yìí ti lé pọ̀ pẹ̀lú ògo Ọlọ́run àìmọye àwọn èèyàn ni wọ́n ń dààmú àkíní kan ọyàn ò wá ní ló ń jọ yóò wá bí nílà yóò wá tí ò bá ní nǹkan kan mí nu so ìyẹn náà lára nǹkan tá a máa ń lo hulba fún ni. Now tóbìnrin bá lóyún tó bá jẹ́ wípé àwọn tó bá kúrú nínú obìnrin pelvic ọkùnrin náà máa sábà ní yẹn ni pé pelvic wọn ò sábà tó bá fẹ́ bímọ dilation yìí ò kì í reach 10 centimeter wọ́n ń dilate dáadáa débi pé ó máa gba ọmọ. So àwọn tó bá ti níwèé àwọn sọmọ pé tó bá ti kú 2 weeks tẹ́ bímọ tàbí a week láti fún yín date ẹ máa mú hulba tó yín dáadáa torí pé ó máa ń support dilation ó máa help dilation ó máa ń jẹ́ kí ojú ara obìnrin tó dí ó máa là èyí nìlà then ó máa ń aid the contraction of the uterus ìyẹn ni pé kí contraction ó máa aid the contraction to expel the fetus in the womb through the cervix then ó máa help kí cervix yẹn náà lanu kọ́mọ yẹn ó lè jáde. Ìyẹn ti lò fẹ́ ìmọ̀ ìyàwó yẹn tí yẹn bá tún wá fẹ́ support ẹ̀ kó fi ṣẹ̀tún
kómìtì zaitun mọ́ inshallah. Lára nǹkan tí hulba ń ṣe ó ní pé lung tíyàn bá ní lung problem, pulmonary problem tíyàn bá ní, tó bá ń consume hulba dáadáa, ó máa assist ẹ̀ gan. Accumulation blockage in the chest, kìíní kan accumulate in the chest, tíyàn bá ń lo hulba dáadáa, ìsídà kéèyàn ṣe mu tàbí kéèyàn dá powder sínú oyin, ó máa clear gbogbo chest yẹn from congestion. In fact, ó ń ṣiṣẹ́ fún asthma dáadáa. Nínú oògùn táwa ṣe nílé iṣẹ́ tiwa, alóògùn kan tá a ṣe tá a pè ní asthma care. Oògùn yẹn pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run tíyàn bá lò tó lẹ́gùn tó yẹ kó lò, tí asthma yìí ò bá jẹ́ ti síhìrù, tí ò bá sàṣẹ níyẹn yóò lọ yẹn tí ò ní gbúrò ẹ̀ mọ̀. Hulba is one of the major ingredients among other ingredients mixed together to prepare that medication. So bákan náà lórí immune system wa, lára nǹkan tí hulba máa ń ṣe ni. Náà inshallah rahman, ibi tá a ti dúró lórí ọ̀rọ̀ hulba ni. Àwọn nǹkan míì tá a kàn tún fẹ́ ṣàlàyé fún wa lórí hulba ni pé ẹni tó bá ní heart problem, hulba máa ń help wọn gan-an, torí pé ó ní nǹkan tó ń pè ní camorin agent nínú, anticoagulant, yẹn ni pé kẹ́jẹ̀ òdì tàbí káwọn nǹkan kan kẹ́jẹ̀ òdì kó wá ti wá dí passage ibi tẹ́jẹ̀ ń gbà kọjá nínú àwọn arterioles yẹn, ó máa make way, ó máa ń support ẹ̀ gan. So kí ni àwọn toxicity level ẹ̀ hulba kò wà toxic rárá, but the only adverse side effect téèyàn lè rí nǹkan méjì ni. One, ó ní ó lè cause diarrhea téèyàn bá ṣẹ̀ṣẹ̀ ń lò, yẹn ni pé kéèyàn yàgbẹ́ but ìgbẹ́ yóò padà stop, kì í ṣe ìgbẹ́ tí ó lè lálejò tàbí flatulence. So àwọn nǹkan tó likely kéèyàn kan rí ní symptoms, téèyàn kan rí ní side effect yẹn, àbí àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ téèyàn bá ń lò kò lè ju méjì yẹn náà lọ. But gbogbo wà toxic, capital no. Bákan náà fẹ́ tó bá ní liver problem, lára nǹkan tó máa ń ṣe ni, tó máa ń support ni. So inshallah rahman, ibi tá a ti dúró ni. On the final note, ẹni tí wọ́n bá sọ fún wípé òun náà ní gallbladder stone. Gallbladder stone ó máa ń wáyé nígbà tí èèyàn bá ti ní excess fat in the liver, tí liver process. So deposit yẹ ó máa wá drop ẹ̀ sínú bile water. So a dẹ̀ mọ̀ yí pé òun máa ń decrease ẹ̀. So tí èèyàn bá ti ń lo hulba powder dáadáa, tó bá ti ń bring down that fat, tó ń dissolve, tó ń bring it down, so kíní yẹn náà ó máa yọ pẹ̀lú àwọn nǹkan mìíràn tí yẹn bá ń lò. So inshallah rahman, ibi tá a ti dúró lé nìyí. So ẹni tó bá ní ìbéèrè ìnìlá á fàyè gba ìbéèrè inshallah rahman. Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Ọlọ́run yóò bá wa san yín ní ẹ̀san olóore. Ọlọ́run yóò bá wa ṣàlékún mímọ́ yín. Ọlọ́run yóò bá wa dúró tì yín, yóò bá wa ṣe dáadáa fún yín. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ìmọ̀ yín tí Ọlọ́run ti ní kí ó máa wúlò fún wa, tó ń ṣe gbogbo ayé láǹfààní báyìí, Ọlọ́run ò ní jẹ́ ó parẹ́ mọ́ yín lára. Èyí tí Ọlọ́run ṣe fún yín lóore, Ọlọ́run ò ní jẹ́ kí kankan bàjẹ́ mọ́ yín lọ́wọ́ ń bẹ̀. La hawla wala quwwata illa billahi al-azim. Ẹ ṣeun gan ni, agbádùn ẹ̀ ní àsìkò yìí ò pọ̀ fún wa, toró wù wá bí kẹ́ṣì máa ṣàlàyé ẹ̀ lọ, torí mo rí i pé àlàyé pọ̀ lórí ọ̀rọ̀ hulba tẹ́ ń sọ fún wa, àlàyé wà lórí ẹ̀ gan ni. So ó dẹ̀ wù wá ká máa gbọ́ lọ, àmọ́ nítorí àsìkò, torí ìjọba àsìkò náà, ẹni tí ó bá ní ìbéèrè kan àbí méjì, ẹ jẹ́ ká pè sórí nọ́mbà tó wà lójú screen wa yìí, +33 605 708 760. Lórí WhatsApp nìkan la lè pè sí, àbí ká text sórí WhatsApp nìkan, WhatsApp call nìkan ni. Ọlọ́run yóò ṣàánú wa, kò ní fi àìsàn ṣe gbogbo wa. Èyí táwọn ṣéèkì sọ fún wa lẹ́ni, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa, Ọlọ́run jẹ́ kó bá wa ní ara mu. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Tí a bá ní ẹni tí ó ní ìbéèrè, torí mò ń wo wọ́n ní alájà wa kan, wọ́n sọ pé hulba yẹn pé wọ́n get pronunciation ní Yorùbá. So èmi gan lè báyìí ni mo ṣe fẹ́ kàn ṣe, kí wọ́n táìpù ẹ̀ sí orí Google, kàn táìpù hulba yẹn sí orí Google, àbí kàn táìpù fenugreek yẹn. Tán bá táìpù fenugreek yẹn sórí Google, ó máa gbé
picture ẹ̀ wá bó ṣe rí bí síìdì kéékèèké báyìí ni so ó máa á gbé wá fún wọn wọ́n á rí but hulba yẹn tó bá ti jẹ́ bí ṣọ́ọ̀bù àwọn India àbáwọn Pakistan àbí ṣọ́ọ̀bù àwọn àràbò irú àwọn ọ̀dọ́ wa ń sìn ní Europe àwọn ṣọ́ọ̀bù àwọn lárúbáwá wà tó yẹ pé tá bá ti débẹ̀ tá bá ti sọ fún wọn pé hulba la fẹ́ wọ́n ti mọ nǹkan tá a fẹ́ wọ́n á mú fún wa so òun ni bọ̀ gẹ́gẹ́ bí àwọn sheik ṣe sọ tẹ́lẹ̀ náà èmi ti wo lórí Google pé Yorùbá ẹ̀yìn tó mú wá fèmí ni pé ẹ̀rù ni so nígbà tẹ̀ wá ń ṣàlàyé fún wa ń sìn pé Yorùbá yẹn ó máa wà convincing tóòtọ́ ọ̀tọ̀ ní ẹ̀rù tèmi mọ̀ ń gbà tàwa Nàìjíríà kéèyàn má lọ wa máa lọ ra lẹ́kùlẹ́jà so òun ni mo ṣe yọ kúrò ń bẹ̀ but ẹ ń bá fẹ́ rà tó bá ti táìpù hulba yẹn sí orí Google àbí fenugreek ó máa gbé picture yẹn wá rí bó ṣe rí rí kọ́lọ̀ ẹ̀ so kí Ọlọ́run kí ó ṣe nírọ̀rùn fún gbogbo wa kọ́lọ́run kó ṣàánú wa so ìbéèrè kan tí mo rí nìyẹn látọ̀dọ̀ bàbá wa kan náà ìbéèrè tán tún béèrè yẹn wọ́n níbo làwọn ti lè rí ó ní mo sọ́nsìn tó bá jẹ́ pé nílùú tí ẹ wà àwọn ṣọ́ọ̀bù àwọn lárúbáwá wà ń bẹ̀ àbí bí àwọn Pakistan tán máa ń ta àwọn nǹkan ìbílẹ̀ tiwọn àbí lọ́dọ̀ àwọn bíi ọ̀dọ̀ wa ń bí aláwọn Chinua tó jẹ́ bíi Chinese tán máa ń ta gbogbo orú nǹkan bẹ́ẹ̀ tá bá ti débẹ̀ tá bá sọ orúkọ ẹ̀ fún wọn wọ́n máa ń ní wá fún wa gbogbo nǹkan bíi abatu sauda gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ so ibi tẹ́ ti lè rí nìyẹn bóyá ṣọ́ọ̀bù tán bá ti ń ta bí àwọn Islamic medicine ṣá ẹ máa rí ń bẹ̀ Ọlọ́run á ṣe wá ní á fi ṣe gbogbo wa láǹfààní Ọlọ́run yóò jẹ́ kí ó bá wa lára mu náà ìbéèrè kan ṣo tí mo sì rí i pé a ní nìyẹn náà mo wá fẹ́ béèrè ẹ sọ lẹ́ẹ̀kan pé ẹ ní Telegram group tí ẹ ti máa ń lecture àwọn èèyàn tẹ́ ti máa ń bóyá fún medical chat so tó bá jẹ́ pé ìyẹn wà tó rọ́pọ̀lọpọ̀ èèyàn ti ń mẹ́sẹ̀jì mi tipẹ́tipẹ́ pé kí n jọ kí n háàdì àwọn sí gúrùpù àwọn dókítà mo wá ní kí ṣe mi ni máa lè háàdì wọn bọ̀ mi ò mọ̀ bóyá ẹ ní platform kankan tó jẹ́ ìtẹ́ fi máa ń ṣe nǹkan bẹ́ẹ̀ ni mi ò bá ti sọ fún yín ti pé èmi náà tún wá sí láàárín mo travel kódà tẹ bá wo mẹ́sẹ̀jì mi mò ń sọ fún yín pé mo travel so mo kàn ń kánjú pé ká tètè ṣe léyìí ni so ìyẹn ni tó bá jẹ́ pé líǹkì yẹn wà tẹ máa sẹ́ǹdì fún mi gbogbo àwọn tí wọ́n ti ń béèrè link yẹn sí inshallah so màá lè post ẹ̀ sórí Facebook wa ẹni tó bá need ẹ̀ wọ́n á lè pick link yẹn wọ́n á fi lè join group náà so inshallah ẹ ń bá fẹ́ tún kọ́ ẹ̀kọ́ sí dáadáa nípa ìwòsàn yìí lọ́dọ̀ àwọn sheik lágbára Ọlọ́run màá gba link yẹn lọ́wọ́ wọn màá fi sórí Facebook page wa so ẹ pick ẹ̀ ń bẹ̀ kẹ́ join group náà Ọlọ́run yóò jẹ́ kí gbogbo wa Ọlọ́run yóò ṣe wa láǹfààní Ọlọ́run yóò ṣàánú wa Ọlọ́run ò ní fara ni wa náà ní question mi mọ̀ kí má bàa gbà yín lásìkò púpọ̀ mo fẹ́ kẹ́ ẹ bá wa ṣàdúrà fún àwọn ọmọ ìyá wa lórí platform yìí mo dẹ̀ fẹ́ kí ẹ bá wa tún ṣàdúrà fún brọ́dà wa kan ìyá àti bàbá wọn wọ́n ní ká máa bá wọn ṣàdúrà fún wọn wọ́n ní àwọn fẹ́ gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ àáfàá wa tẹ́ jẹ́ ẹni tó wá ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ẹ̀sìn lórí platform yìí wọ́n ní gbogbo ìgbà tẹ́ bá ti fẹ́ wá àwọn ò máa ra dátà sórí fóònù yín tẹ́ máa lè fi ṣe wáàsí fún wa torí mo sọ fún wọn pé gbogbo ẹ̀yin tẹ́ ń wá àkín fún yín ní nǹkan kan dátà yín lẹ̀ ń lò ìmọ̀tọ́lọ̀ ń fún yín lẹ̀ ń lò àsìkò yín lẹ̀ ń lò fún wa so bí brọ́dà wa ṣe wá ní kí n sọ fún gbogbo àwọn àfáà tó bá ti fẹ́ máa wá sórí orí platform títí yín gan mi ò tí ì rí so ẹ bá mi sẹ́ǹdì àti nẹ́tíwọ̀kì tó bá jẹ́ màá sẹ́ǹdì ẹ̀ fún wọn wọ́n á fi síbẹ̀ lálẹ́ inshallah ẹ bá wa ṣàdúrà fáwọn òbí wọn méjèèjì wọ́n ní gbogbo ládá táwọn ò bá máa rí bẹ́ẹ̀ kó lọ máa bá àwọn òbí àwọn ẹ bá wa ṣàdúrà fún àti gbogbo àwọn ọmọ ìyá wa lórí platform yìí náà ẹ bá wa ṣàdúrà fún wọn bismillahir rahmanir rahim. alhamdulillah adúpẹ́ fún ọba Allah subhanahu wa ta'ala tó ṣe prógámù tèmi ní ọ̀rùn fún wa àbí ọba aláàkóbá níjọsìn lọ́wọ́ ẹni ọba aláàkóbá jẹ́ ká rí àǹfààní bẹ́ẹ̀ láyà tàbí Nuratullah àbí ọba Allah subhanahu wa ta'ala má jẹ́ kó parẹ́ láíláí má jẹ́ kí ṣàìtọ́n má jẹ́ ó hijack prógámù ìmọ̀ yín lọ́wọ́ má jẹ́ ó dàrú láíláí má jẹ́ gbogbo àwọn tó jẹ́ fan lórí ẹ̀ tó jẹ́ pé wọ́n ń gbọ́ bóyá nílé ni àbí lókè òkun káàkiri àgbáyé pátá àbí ọba Allah subhanahu wa ta'ala lè kó dáadáa àlékún orí Ọlọ́run kó bá ṣe ní kálukú wọn. àwọn tó wà ní ilẹ̀ òkèrè tó jẹ́ pé wọ́n ń sọ ọmọ ilẹ̀ òkèrè ìrìn àjò ló gbé wọn lọ́bẹ̀ tó rí one or two things
nǹkan tí wọ́n torí ẹ̀ lọ ọlọ́run jẹ́ kọ́wọ́ wọn ó tẹ̀ mọ́ ṣe wọ́n ní ẹni tí ó lọ ibì kan tí ò ní tó jẹ́ pé lílọ rẹ̀ kò ní sàǹfààní ọlọ́run mọ́ ṣe tiwọn bẹ́ẹ̀ nítorí kálukú dẹ̀ ń gbẹ̀ngbẹ́ lọ́dọ̀ ọba aláàkókò ṣe fún ọlọ́run mọ́ṣà wá sí fún wa bá a ṣe wá ń gbọ́ ètò yìí àlàáfíà la fi ń gbọ́ nǹkan tí àlàáfíà yẹn tí òfin ní sí ń bẹ̀ mọ́ ọba aláwọ̀ mọ́ ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wọ ọlọ́run kó sí àlékún fẹ́ fún wa ọlọ́run kó wọlá tóbi rẹ̀ ọlọ́run nínú àìsàn tójú rí ni àbí àìsàn eléyìí tójú òrì ọba aláwọ̀ mọ́jì ó pọ̀ lu ẹnìkọ̀ọ̀kan wa láíláí gbogbo àwọn afáà tí wọ́n ṣe program lórí ètò àlékún mọ́ ọlọ́run kó bá a ṣe fún wọn àwọn ọmọ ìyá wa ti ṣàdúrà fún àwọn bàbá àtìyá wọn àbí ọba aláwọ̀ kó mọ́sà wa bá a jẹ́ kí lára táwọn sàm sọ yí pé yóò mọ bá òkú náà ni ọmọ rẹ̀ tó kù bá filẹ̀ sáyé lọ so àwọn iṣẹ́ tọ́mọ yìí bá ń ṣe so nípa àdúrà ni àbáwọn nǹkan míì tó ní ọlọ́run ló mọ bá mú bá wọn ọlọ́run mọ́sẹ̀ wà bá a jẹ́ kí ládàá rẹ̀ mọ́ bá àwọn òbí wọn àtìyá wọn ni bàbá wọn ni ọlọ́run jẹ́ kí dáadáa tó lọ́ ọmọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wọn ọlọ́run abìọ́ gbogbo ibi tí ọ̀rọ̀ wọn bá kù sí níwájú rẹ̀ bá wa yá fèrè wọn ọlọ́run bá a foríjì wọn torí pé ìwọ ni inna Allah Ghafurur Rahim ọba tí máa ń foríjì yàn ni lẹ́yìn àforíjì ìkẹ́ni ọlọ́run mọ́ṣáláà bá a kẹ́ wọn ọlọ́run wá wọlá títóbi rẹ̀ ọlọ́run ẹni tó ń ṣe nǹkan ilé ẹ̀mọ́jà kò rẹ̀ ọgbẹ́ láéláé o báwọn ṣe ń ṣe dáadáa fáwọn òbí wọn ọba aláwo kó jẹ́ káwọn ọmọ tí wọn náà ṣe dáadáa tó jù bẹ́ẹ̀ lọ lẹ́yìn wọn mọ́ wá sí wọn ló kù sí ọlọ́run jẹ́ kó wọn rí ọ̀sìn pẹ́ la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. gbogbo àdúrà tí ẹ ṣe fún wa ọlọ́run kó bá wa dáadáa padà dáadáa ẹ̀fẹ́ yìí náà ọlọ́run kó jẹ́ kí tí náà kó dáa ju bẹ́ẹ̀ ṣe tọrọ fún wa gan ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ fẹ́ yìí náà la hawla wala quwwata illa billahi al-aliyyil azim ẹ jẹ́ kí n rìlíìsì yín ẹ jẹ́ kí n fi yín lẹ̀ báyìí kí torí àsìkò kí ọlọ́run kó tún ṣe nírọ̀rùn fún wa a tún pàdé níjọ́ mẹ́jọ lágbára ọlọ́run yóò sì ṣọwọ́ ìgbà náà lọ inshallah ẹ ṣeun gan ní sà assalamu alaikum warahmatullahi wabarakatuh. Naam, alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ fún ọlọ́run ọba. Adúpẹ́ fún ọlọ́run ọba. Adúpẹ́ fún ọlọ́run. Àwa tún dúpẹ́ lọ́wọ́ àwọn sheikh wa tí ọlọ́run fi wọ́n ṣe olùkọ́ wa lórí ètò yìí lálẹ́ yìí. Adúpẹ́ fún wọn. Ọlọ́run kó bá wa san wọ́n ní ẹ̀san olóore. Ọlọ́run kí ó bá wa dúpẹ́ fún wọn. Ọlọ́run kí ó bá wa lékún mímọ̀ wọn. Èyí tó ń ṣe fún wa yìí ó ṣe wá láǹfààní gan ni. Ẹ̀kọ́ tá a kọ́ lórí hulba yìí ẹ̀kọ́ ńlá ni so ẹni tí ò bá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká tún lọ tún fídíò yìí ká lọ tún wò láti ìbẹ̀rẹ̀ ẹ jẹ́ ká lọ tún wò dáadáa gbogbo tí wọ́n ṣàlàyé lórí ẹ̀ àwọn àǹfààní tí yóò ṣe fún wa ìwòsàn tó wà ń bẹ̀ pọ̀ gan kì í ṣe kékeré ẹ jẹ́ kí gbogbo wa ká lọ tún gbọ́ láti bẹ̀rẹ̀ ọlọ́run yóò jẹ́ ó ṣe wá láǹfààní la ilaha illallah ẹni tí ó bá dẹ̀ ní béèrè kan àbí méjì nọ́mbà tó wà lórí screen yẹn lè contact mi màá sẹ́ndì nọ́mbà àwọn ṣéèkì fún yín direct so ẹ fi lè bá wọn sọ̀rọ̀ mo gbàgbé ní mi bá ní kán tún pe nọ́mbà yẹn but ẹ ń bá nídìí kó mẹ́sẹ̀gì wa lórí WhatsApp à á lè fún yín ní nọ́mbà wọn ẹ lè pè wọ́n kẹ́ bá wọn sọ̀rọ̀ direct gbogbo tó bá ti ń jẹ́ ìwòsàn ọlọ́run fi rọ̀ wọ́n lọ́rùn ọlọ́run sì fi yé wọn kọ́lọ́ má ba ìmọ̀ wọn náà jẹ́ ọlá la ilaha illallah muhammadu rasulullah sallallahu alayhi wa sallam náà ká tó máa lọ ẹ jẹ́ ká tún dé iléeṣẹ́ alálùbáríkà ọ̀hún iléeṣẹ́ àlẹ́ àmọ́ náà ẹ jẹ́ kí adébẹ̀ká gbọ́n tí wọ́n ní fún wa lórí ọ̀rọ̀ àjì àti umura gbogbo wọn tó bá fẹ́ ṣe àjì tó ní regret tó sì ní sọ owó nù tó sì ní sọ àjì odidi àjì ọdún kan nù àti umura torí gbà mí èèyàn máa ṣe àjì tí ó sọ nù èèyàn máa ṣe umura tí ó sọ nù ńgbà tó bá tẹ̀ láwọn iléeṣẹ́ tí wọ́n kájú òṣùwọ̀n tí wọ́n mọ̀ nípa tí wọ́n kó yín lọ ṣe gan tó bá tẹ̀lé wọn lọ owó tó san o waste ẹ̀ àsìkò tó fi lọ ṣe àjì o waste ẹ̀ àlàáfíà tó tún mú lọ o waste ẹ̀ ẹjá dòwò pọ̀ pẹ̀lú iléeṣẹ́ àlàmọ́nà ká má bàa sọ owó wa nù ká má bàa sọ àjì wa nù ẹjá gbọ́n tí wọ́n fẹ́ wí láti iléeṣẹ́ àlàmọ́nà bismillahir rahmanir rahim. ìròyìn ayọ̀ ni mò ń ìròyìn ayọ̀ ni mò ń gbé dé fẹ́ni fẹ́ ṣiṣẹ́ àjì là ṣe pé ó pẹ̀lú múra ẹ̀sùn mọ́ bí kẹwàá gbọ́ gbogbo mùsùlùmí káàkiri àgbáńláyé ilẹ̀kùn hajj àti umrah ìrọ̀rùn ti ṣí láti wá sí hajj àti umrah onífọ̀kànbalẹ̀ ẹni tó mọ̀nà lẹ ká tẹ̀lé lásán pé gbogbo wa láti wá jẹ nínú àǹfààní tí ọ̀pọ̀lọpọ̀ ti ń gbádùn lábẹ́ iléeṣẹ́ Al-Aman Travels and Tours àwọn àǹfààní lóríṣiríṣi bíi
ibùgbé ìrọ̀rùn tó súnmọ́ haram ní Mẹ́kà àti Mẹdínà, oúnjẹ àjẹpọ́n ní lálójoojúmọ́, ziyara ọ̀fẹ́ lóríṣiríṣi pẹ̀lú àwọn afọ́nímọ̀, ìtọ́jú tó péye fún àwọn alájà àtàlájà. ìtọ́wájú ọ̀gá nínú àwọn àǹfààní ni pé ẹ̀tún náà àǹfààní àti máa sanwó ájì díẹ̀díẹ̀ láti jẹ́ iléeṣẹ́ Al-Amani Travels and Tours. A wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní shop number 42 Agbowo shopping complex Agbowo UI Ìbàdàn. Telephone 09054645088. Bákan náà la wà ní ìpínlẹ̀ Ògùn ní ọwọ́ mi tó Central Mosque Ìdí Àbá Abẹ́òkúta. Telephone 08035242318 00059571061. Bákan náà la bẹ ní ìpínlẹ̀ Kwara ní number 4 Kọ́lábùkóyè Street along Peace Hotel lẹ́yìn Uni Ìlọrin bus terminal Táǹkẹ̀ Ìlọrin. Telephone 08108176514. Ìròyìn ayọ̀ ni mò ń wá, ìròyìn ayọ̀ ni mò ń gbé dé. Fẹ́ni fẹ́ ṣiṣẹ́ àjìlá ṣe pé ó pẹ̀lú múra ẹ̀sùn mọ́ bí kẹwàá gbọ́. Gbogbo mùsùlùmí káàkiri àgbáńláyé ilẹ̀kùn hajj àti múra ìrọ̀rùn ti ṣí láti wá ṣe hajj àti múra onífọ̀kànbalẹ̀. Ẹni tó mọ̀nà lẹ ká tẹ̀lé lásán ń pe gbogbo wa láti wá jẹ nínú àǹfààní tí ọ̀pọ̀lọpọ̀ ti ń gbádùn lábẹ́ iléeṣẹ́ Al-Amani Travels and Tours. Àwọn àǹfààní lóríṣiríṣi bíi ibùgbé ìrọ̀rùn tó súnmọ́ haram ní Mẹ́kà àti Mẹdínà, oúnjẹ àjẹpọ́n ní lálójoojúmọ́, ziyara ọ̀fẹ́ lóríṣiríṣi pẹ̀lú àwọn afọ́nímọ̀, ìtọ́jú tó péye fún àwọn alájà àtàlájà. ìtọ́wájú ọ̀gá nínú àwọn àǹfààní ni pé ẹ̀tún náà àǹfààní àti máa sanwó ájì díẹ̀díẹ̀ láti jẹ́ iléeṣẹ́ Al-Amani Travels and Tours. A wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní shop number 42 Agbowo shopping complex Agbowo UI Ìbàdàn. Telephone 09054645088. Bákan náà la wà ní ìpínlẹ̀ Ògùn ní ọwọ́ mi tó Central Mosque Ìdí Àbá Abẹ́òkúta. Telephone 08035242318 00059571061. Bákan náà la bẹ ní ìpínlẹ̀ Kwara ní number 4 Kọ́lábùkóyè Street along Peace Hotel lẹ́yìn Uni Ìlọrin bus terminal Táǹkẹ̀ Ìlọrin. Telephone 08108176514. A tún wà ní North America ní orílẹ̀-èdè Canada ní number 26 Moore Road, Winnipeg, Manitoba, Canada. Telephone +120494974 +2347020087079. Al-Amani Travels and Tours. Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ yẹn gan ni lógo wa. sallallahu alayhi wa sallam. Èyí tí a gbọ́ láti iléeṣẹ́ Al-Amani yìí, ẹ jẹ́ kí gbogbo wa ká ṣègbìyànjú ká bá wọn lọ sí hajj, ká bá wọn ṣe umra, ká dòwò pọ̀ pẹ̀lú iléeṣẹ́ Al-Amani. Èyí tí wọ́n ń kóyàn lọ ṣe ní ojúpọ̀nà Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bá Nabi ṣe sọ fún wa, bí Kùránì ṣe sọ, bó ṣe wà nínú súnà, bẹ́ẹ̀ ni iléeṣẹ́ Al-Amani ó ṣe kó yín ṣe hajj àti umra. Ọlọ́run kó gbà lọ́wọ́ gbogbo wa ní ìbádà yìí tá a bá ṣe ń bẹ̀, Ọlọ́run kó má dálù wa láyà. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ kí a máa fi eléyìí ká máa fi dágbére fúnra wa pé tí ó bá tún di níjọ́ mẹ́jọ ní 9 PM, ẹ jẹ́ ká tún pàdé dr wa Dr. Kozim Oyelakin níjọ́ mẹ́jọ lágbára Ọlọ́run inshallah every Sunday ní 9 PM. Àwọn dr wa ẹ máa rí wọn lórí ètò yìí. Tó bá tún di níjọ́ Friday náà ní 5 PM níjọ́ Friday, ẹ máa rí àwọn bàbá wa àfáà wa Dr. Abdulwahid Chief Imam Akadip International. Àwọn náà tún ní CEO iléeṣẹ́ ìwòsàn rọrùn, ìwòsàn súnà. So àwọn méjèèjì ìwòsàn ojú ọ̀nà Nabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní wọ́n ń kọ́ wa. Ẹ̀kọ́ tó sì wà ń bẹ̀ tí wọ́n ń kọ́ wa, ẹ̀kọ́ tá a lè fowó rà ní, ẹ̀kọ́ tá a lè rí ń bò míì ni. So kí Ọlọ́run kó bá wa ṣọ́ ẹ̀mí àwọn àfáà wa, kọ́lọ́n kó bá wa fún wọn ní àlékún àlàáfíà ara, kọ́lọ́n kó má jẹ́ kí ẹ̀mí wọn kúrú lórí iṣẹ́ Ọlọ́run tí wọ́n gbé dání. Ọlá la ilaha illallah. Gbogbo àwa tí a wà lórí ètò yìí náà, Ọlọ́run kó ṣe dáadáa fún gbogbo wa, Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó dúró tì wá, Ọlọ́run kó má fi wálẹ̀ ńgbà kankan. Èyí tá a jọ ń péjọ tá a jọ ń ṣe yìí, à ń ṣe sójú ọ̀nà Ọlọ́run ọba ni. Ọlọ́run kó má dùn wá ńlá dẹ̀, Ọlọ́run já gbẹ̀sẹ̀ láyé ká tún gbà lálìkìyámọ̀. Àwa tá à ń wò
ọlọ́run jẹ́ ó ṣe dáadáa fún wa ọlọ́run jẹ́ ó wúlò fún wa àwa tá à ń sọ náà tá a wà ń bí tá à ń sọ ọlọ́run má jẹ́ ó jẹ́ balẹ̀jọ́ ọbú fáwa náà ọlọ́run má jẹ́ ó jẹ́ pé à ń ṣe nítorí káyé ó lè rí wa ọlọ́run jẹ́ kí àníyàn wa tá a fi ń ṣe ọlọ́run bá wa tún ṣe ibi tó bá kù sí ọlọ́run bá wa tún ṣe ọlá la ilaha illallah ọlá muhammadu rasulullah sallallahu alayhi wa sallam gbogbo ẹ̀yin ọmọ ìyá tẹ́ wà lórí ètò ẹ subscribe sórí youtube wa Nuratullah International Islamic Movement Organization ẹ ṣàṣẹ lórí youtube ẹ subscribe síbẹ̀ gbogbo àwọn videos wa tẹ́ bá ta ti ṣe báyìí tó ti kọjá ẹ rí wò lórí ibẹ̀ gbogbo ìta bá túnṣe ń ṣe náà á tún post ẹ̀ síbẹ̀ ẹni tí ò bá wò live yóò rí wò lórí youtube wa ọlọ́run yóò san gbogbo wa lẹ́san olóore ọlọ́run kò ní dùn wá ńlá dẹ̀ ọlọ́run ò sì ní jẹ́ ó jẹ́ ìbálẹ́jọ́ aburú fún wa ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalina walhamdulillahi rabbil alamin sallu ala nabiyil karim sallallahu alayhi wa sallam. ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا نبين للورى القرآن تبيينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبيينا